Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Muhammad Mustafa Adeleun Ọbaran lati je ike ige fun gbogbo araye. Gbogbo mumini etoro ike fun anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Masalasi la wa ni Madina yi ike ati ige ko ba anabi wa Muhammad. Wani ka soro nipa iwa anabi. Anabi wa Muhammad o ma da pupo ni wa o ole Oluwa ni wa la kunta fazan galizal qalbi lam fadu min hawlika to be pa anabi ba je olokan lile ni to je ni ti ki gbo ki gba gbo eyan ni ba sa ko ni egbe re sugbon nitori ike Olorun o ro fun won o wa ni wa sawiru fil umur anabi ma ba won eyan re se o ma ba won se sawura ni to ba di pe won o tun wa gbo fun oni ata wa kali ala la ni o to sese wa agbara ti Olorun anabi ko yesu aso ton ro ki binu tan ki jeun tan yesu aso ton siyan ike ati ige ko ba anabi wa Muhammad won so loko ko so ti e pada won bu ko bu won pada afa ile ebu afa to ye pe ebu ni won fi se dawa ori o wa anabi bayi e wa wo beyin re se ri beyin re se ndun o se nda wo na ko nu wa anabi wa Muhammad sallallahu alaihi wasallam olohun mo saje ki ike anabi wo oju to n wo bi to ba n gbo mi leri media yi oju na olohun ni je ofo eti to n fi n gbo mi olohun ni je keti na odi gbogbo owo to ba ba mi si akini yi olohun ba mi yo fa albarika sinu si onitohun ola ati tobi olo kiblatain to wa ko awada fi wa se ise na olohun mo saba fun ola albarika o subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin والحمد لله رب العالمين.